Now, title tí mo ṣe is calling on Nigeria, the federal government of Nigeria and NAFDAC to stand up to their responsibilities. Eléyìí tá tún fẹ́ sọ ẹ̀ náà sọ fún wa wípé aṣojú. Now, look at this. Kí n tẹ̀ tó wọnú eléyìí lọ. Ẹ̀yin kan sọ wípé Rotimi, touch not my netted in terms of me in 2018 tí n bá ti post sórí Facebook. But if you could have told me nígbà yẹn pé touch not my anointed and do my prophet now, ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ mọ gbọ́ tó mọ̀ abroad, that in 2018 they were threatening me that their God, the biblical God, will buy me because I was mentioning the likes of Baba Adeboye and co. I was exposing their heel teachings, their heresies, which they themselves know. Now, at the end of the day, if they were threatening me, then they gave me so amount of time, it will expire. They gave me so amount of time, it will expire. Because the true God, the true Eledumare that exists, kì í ṣe tó ń gbè lẹ́yìn alábòsí. And if you are saying you are a Christian, yes, fine. But come and tell me, come and prove to me that there is something that is happening to you specially, that is not happening to people that don't even believe that any God exists. You must prove it to us today, you Christians. That because you think you're praying, you are special. Who told you? If your prayers make you special, and when you kúrò láwọn campori burúkú tẹ̀ ń lọ yìí, come on, boss ojú títí Lagos Ìbàdàn express road, come on, cool now. And as a matter of fact, if truly there is one God that they are serving and redeem, winners, and what do they call it? MFM, CAC all over, Deeper Life all over. If there are living gods, if there are powerful gods that they are serving in all of these organizations, then the question is that God mad, or are those gods just wicked? Because if you consider the massiveness of Redeemed Camp alone, then what is that God looking that we are still having accidents all over Lagos Ibadan Express Road? Then that God must be useless. Oh yes. Come and convince us that there are some things that are happening to you specially that are not happening to people who are not even serving the same God you are serving. That's number one. Number two, when you say, hey, Rotimi, okay, now you can begin to talk about them. Whatever the bad things they might have done, once you have your evidences, you can talk about them. In one success, thank you. Then, if you are telling me that I am now free to talk about them, does it mean that your gods, who they say he doesn't change, has now changed because of the truth that Awikoko is saying? And you're Nigeria Ejaranye now. Ejaranye now. You told me in 2018 that it is against God's will that somebody will expose a man of God. Torí pé wọ́n dá òróró orí burúkú òróró òṣì tí ó pa wọ́n tí ó yọ wọ́n dá léra wọn lórí. But today, so many pastors have been telling me, no, you are free to talk about them as long as you have your evidences. Then what changed? There is a question Nigerians are now asking. What exactly changed from 2018 to 2025 that you are now giving me the freedom to talk about them? Then that means your gods are useless. The gods you are promoting, those gods are useless. Abade lọ sí church nga ina, mo jẹ́ wàhálà láìrí o. Mo jẹ́ wàhálà láìrí o. Jésù mo wá sọ́dọ̀ rẹ. Mo jẹ́ wàhálà láìrí o. Ṣé Jésù dá yín lò? Ẹ wá sọ wípé okay Rotimi, ó dá bó tún ṣe wá ń dárúkọ wọn yìí, má jẹ́ kí wọ́n tiẹ̀ lu Jésù o. Mo rò pé má
jẹ́ kán tiẹ̀ lu Jésù o torí wípé sórí Jésù wá o òun kọ́ ló rán wọn iṣẹ́ o. Mo dẹ̀ ní kẹ́ ẹ evidence ẹ̀ wá ẹ tún sá sẹ́yìn. Eléyìí tí mo fẹ́ sọ ẹ já mi èyí tẹ́ wà mo mọ̀ pé mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ US Army officers. There is an aspect of movies involving US Army officers. Eunice Love, thank you. There is a part of the US Army that when you have a unit of US Army officers go for an assignment, let's say 20 of them, do you know that US Army officers are not allowed, I don't know if it is in their code of conduct or it's something that they just naturally do, that they will never leave a fallen soldier. Please, they don't usually leave a fallen soldier on the battlefield. They will always look for a way to rescue them. Am I still making sense? US Army. But how come? Bá a ṣe ń kọ orin kan, ẹjọ́ mi mọ̀ bóyá light up máa mọ orin yìí ẹ̀yin tẹ́ lọ sí church as deaconess. Tó ní ṣe pẹ̀lú ọmọ ogun Jésù, something ọmọ ogun Jésù. Ẹjọ́ mi mọ orin bóyá orin CAC níbí sí ànẹ́sì níbí kan mi rántí. Ẹ̀yin ọmọ ogun Jésù, dúró fún Jésù. Ẹjọ́ ṣé mo rin yẹn ẹni tó bá mọ̀ ẹjọ́ kó wá kọ fún wa. Mo fẹ́ jẹ́ kẹ́ kọrin yẹn kẹ́ gbọ́ lyrics yẹn. Nígbà tẹ́ bá pè mí lọ́mọ ogun Jésù, kì í ṣe Boko Haram nìkan ló ń pa wá àṣà ọmọ ogun Jésù. Ṣé mo yẹ Christian náà ti pa? Mute o. Funny Hub, I beg of you, in the name of whatever you believe in, please don't come on my live video to come and threaten me about what I believe in. That is the truth. Don't throw this line, wrote me, the line that I'm exposing the lies of Jesus, the lies of Bible. If I bring you up, can you come and defend it? Now you are threatening, don't throw this line so that something will not happen to me. If something happens to me, is it you? You are warning me not because you love me, but because I'm exposing your lies. Let's get it straight. Don't get it twisted. Is there anything are there bad things that are happening to people who don't believe that God exists that are not happening to you, followers of Jesus? Yes or no? Ọmọ ogun Jésù. At the end of the day, common AB ó ti pa ọmọ ogun Jésù sílé ayé tá wà. Mo ma wọ́n voice note tí mo ṣì gbà láàárọ̀ yìí. Ọmọ ogun Jésù. Common sickness ó ń pa ọmọ ogun Jésù. When we have army officers, generals, that when they go to war, they will be at the forefront. Jesus is nowhere to be found. Ní kí n ṣe ọmọ ogun Jésù, because Jésù ni balógun. Jésù ni balógun ọ̀run. Àbí bá lẹ́yìn kan. And I'm using my social media space to say that I am no longer interested, and I will continue to expose all these lies. And you are coming on my page to terrorize you, to threaten me. Pages will ma pa mi. Ṣé ara wọn tán ti yìnbọn tán dẹ̀ survive èṣù méjì mẹ́ta ó pa Jésù. Mo dẹ̀ ti béèrè lọ́wọ́ yín, ó sọ fún olè àpọ̀tún pé lónìí ó wà pẹ̀lú mi ní paradise. Now the question is, nígbà tí wọ́n wá ló kú tán tí aṣọ ìpele tẹ́ḿbìlì fàyà sí méjì, ẹ̀yin Christians ẹ wá dá wa lóhùn. Ibo ni Jésù lọ? Ṣé ọ̀run ló lọ ni àbínú sàòkú torí ó ní ikú oró rẹ̀ dà ìsàòkú ìṣẹ́gun rẹ̀ dà? Ó dẹ̀ sọ fún olè yẹn pé àjọ wà lẹ́nìí ní paradise. Contradiction.
ṣẹ́yìn tẹ̀tẹ̀ mọ́ wá fẹ́ sọ̀rọ̀ ìgbà tó pẹ́ lọ́pọlọ lórí pé ẹ fẹ́ràn Jésù ìgàn ẹ fẹ́ tí Jésù yẹn bá wà ẹ já àzìmù kó wà ṣé ẹ torí pé ẹ fẹ́ràn Jésù lẹ ṣe wá sórí social media láti wá defend àbí torí ìjẹkújẹ tẹ́ ń fi orúkọ Jésù jẹ tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni Jésù yẹn wà pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ẹ bà orúkọ yẹn jẹ́ ṣé mọ̀ pé mo ti fi condition yẹn lẹ̀ ẹ mọ̀ gbọ́ ọmọdún ni ọmọ tẹ́ ẹ tún fẹ́ràn tẹ́ ẹ ń wò lójú pé ọmọ ìlú fẹ̀tọ̀ ẹ mọ̀ fọwọ́ ara yín gbé wọn gbìn ẹ mọ̀ gbàbànú ẹ mọ̀ gbàròyìn ìbànújẹ́ lórí wọn ni. ẹ̀yin olòṣì olórí burúkú yìí tí ẹ fẹ́ràn Jésù ni don't toe this line o don't go this line o don't touch Jesus o ṣẹ́yìn mọ̀ Jésù ǹjẹ́ ẹ mọ̀. kí wèrè tó wá tẹ́tì mi nígbà tí ẹnìyẹn jáde tó àlẹ́jì pé bàbá Ezekiah kọwọ́ bọ̀ lábẹ́ Adésínà ṣe bí kò pẹ́ ìwèrè tó jáde tó ń ṣe bí ìgbà tó yẹ pé òun fẹ́ràn Jésù ṣe bí ìyàwó ló ń bá sùn táṣìírí ẹ̀ síta ṣe rí mọ́ láti gbà yẹn. anyway ibi tán bá ti sọ̀rọ̀ against mi lẹ ti máa rí sí tó lọ comment síbẹ̀ tó máa lọ support wọn torí wípé gbogbo ẹ̀yin tẹ́ ń pe Jésù pátó olóṣù olórí burúkú nìyí àṣìírè nìyí ìkànnù yín òun pé òun wá ń dìfẹ́ǹdì Jésù lórí platform mi ebi ń pọ ọmọ làkejì ìwọ́dẹ̀ kó oúnjẹ sílé ó kọ́kọ́ lọ ṣe yẹn náà kó fi Rótìmí Daniel sí sílẹ̀ ẹ̀yin olóṣù olórí burúkú yìí. ìnira tẹ́ ẹ ní Jésù rí lórí igi yẹn gbogbo ẹ̀sìn tẹ́ ẹ lẹ́ẹ̀ fi ṣe yẹn nígbà tó wá sáyé nílọ́po mẹ́wàá nílọ́po ogún ẹ̀ lẹ́mọ̀ rí tọmọtọmọ tó bá jẹ́ lóòótọ́ làwọn stories yẹn gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń bàjẹ́ àyàfẹ́ ẹ̀yin tẹ́ ẹ bá gbé òótọ́ dání wípé ẹ kàn ń ṣe níwọ̀nba wisdom tẹ́ ẹ ní lórí story yẹn ni ẹ̀yin olùṣòlò rẹ̀ máa threaten mi láti ìrìn àjò láti 2018 ẹ máa threaten mi ní 2025 mo rò pé orí yín ti burú ẹ threaten mi títí tẹ́ débi wípé ọmọ ọ̀gá yín náà ló fòṣànlẹ̀ ló kú ìmí ìdẹ́ tó ti kú nínú yín tó yẹ pé àkàn gbọ́ ni ẹ̀yin olùṣòlò lórí burúkú aláyébàjẹ́ yìí. ẹ máa fi Jésù threaten èèyàn fi threaten èèyàn ṣé ẹ mọ̀ Jésù yẹn ẹ̀yin mọ̀ Jésù yẹn ẹ jáde tẹ́ bá mọ̀. Isaiah 29:13 the same thing ló sọ pẹ̀lú Matthew 15:8 ẹ ṣí tẹ́ bá ní bíbélì mẹ́rin torí mi ò kà mọ́. Isaiah 29:13 tó bá yàtọ̀ ẹ padà fún mi màá jẹ ẹ mọ̀ fi iyọ̀ àti màgí sí ẹ jẹ́ ń jẹ́ látẹ̀. Isaiah 29:13 Matthew 15:8 ó ní àwọn ènìyàn yìí sì súnmọ́ mi pẹ̀lú ètè wọn pẹ̀lú ahọ́n wọn ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí èmi Olúwa rere. káwá lórúkọ Jésù yẹn rí gbogbo sórí yẹn rí gbogbo ẹ̀yin tẹ́ wá ń jà lórí ẹ̀rọ ayélujára ìjọ wo lẹ ti bá àwọn bàbá tó bàjẹ́ tó bà orúkọ Jésù yẹn jẹ́ débi tó dé ìjọ wo lẹ jáde lẹ ṣe fídíò fún wọn rí ẹ̀yin olùṣọ́ lórí wọn gbà tẹ́ ẹ bá ti lè jáde sọ fáwọn bàbá Adébóyè pé o tó irọ́ tẹ́ ẹ pa lórí ọ̀rọ̀ pé Jésù tí ò bá ti san táìtì lẹ́vù tẹ́ ẹ lè sọ síta ẹ mọ̀ gbọ́ ọmọdún ní tó yẹ pé mi lẹ ẹrù pẹ́ lè ẹ̀ta bá lè dààmú lẹ̀ lè lẹ́dìmọ́ ẹrù pẹ́ lè dá èmi ìmú bẹ́ẹ̀ pé ogún bẹ́ẹ̀ pé ọgbọ̀n mo wà lé fún yín. àjànàkú kọjá mo rí nǹkan fìrí ni tàbá rí pásítọ̀ kankan tó mọ̀ pé irọ́ ni bàbá Adébóyè pa tó dẹ̀ mọ nǹkan tí irú àwọn Oyèdépò ń forúkọ Jésù ṣe ṣùgbọ́n tí wọ́n lè sọ tó yẹ pé orí platform wa náà ti wá máa ń dúnkokò mọ́ wa gbogbo yóò mọ̀ ẹ mọ̀ kàn bànújẹ́ lórí ọmọ ni ẹ̀yin olóṣó lórí burúkú yìí tẹ́ bá fẹ́ràn Jésù lóòótọ́ kí ló dé tẹ́ mọ́ lo platform yìí láti mọ̀ correct gbogbo àwọn abnormalities tán forúkọ Jésù commit tí n bá jáde sí ti bá ní gbogbo àwọn bàbá yín nínú Olúwa pátápátá adẹ́tẹ̀ ni wọ́n ẹ máa ní kí ni Rótìmí tún sọ adẹ́tẹ̀ ló máa ń jẹ wàrà tó máa ń dágbà wàrà nù náà ẹ forúkọ Jésù yẹn mẹ́kọ̀ọ́ tán ẹ wá bàjẹ́ débi wípé kò wúlò fáwọn tó ń bọ̀ lẹ́yìn kò dẹ̀ ní wúlò fún wọn títí láéláé tó rà máa bọ́ nínú oko ẹrú tá a wà yìí. náà bá tiẹ̀ wá sọ fún yín pé Rótìmí gbowó ni ò ṣe sọ̀rọ̀ látijọ́ kí ló dé tó lórí burúkú yín ò mọ béèrè pé evidence ẹ̀dà ta ló san ṣé wọ́n máa ń gbowó fún yàn irú àwọn kíkàtì àwa ni mo lọ gba cash irú àwọn èèyàn á gbowó fún yàn wọn ní yáyàn fọ́tò ẹ̀yin olóṣó lórí burúkú yìí ẹni àdánù wọn ládẹ́tẹ̀ ò lè fún wàrà ṣùgbọ́n ó lè dá wàrà nù ṣáwọn bàbá yín ní Olúwo kì í ṣadẹ́tẹ̀
ẹ morúkọ Jésù táwọn èèyàn package tí wọ́n package with truth, love and humanity tẹ́lẹ̀, ẹ wo bẹ́ẹ̀ ṣe bàjẹ́ torí greed, because of your insatiable appetite for wealth, for material things pé tọ́lọ́jọ́ bá dé wọn ò lè ní billions lákàntì kíkú lóhun dé òun gbà òun lọ, ó dàtọ̀wọ́ ẹlẹ́ni. Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ fi jólẹ̀? Is that a must? And I find it so intriguing. I find it so disappointing that you don't like what I'm doing, yet you find it difficult to press the block button. Ṣé wọ́n bí sórí mẹ́jà ni? Torí tẹ́ bá ti gbóhùn àwíkòkò ara yín ò ní balẹ̀. Ìmí wà nínú yín tẹ́ pa block ẹ̀, ó tún lọ lo fake account, ó tún fi ń wọlé wá. Yet Jésù yín sọ wípé ibi tí ẹ bá dé tí wọn bá ti gba ẹ̀yìn rere yín, ó ní pé kẹ́ ẹ̀gbọ́n bàtà yín tó lórí ibú èèyàn nìyẹn ni. Ó ní kẹ́ ẹ̀gbọ́n bàtà yín kẹ́ ẹ sì kúrò ńbẹ̀. Ipe dust ẹsẹ̀ yín, it will be against them on the day of judgment. Ẹ ṣe jẹ́ kí judgment yẹn dé kí pé torí ẹ nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n torí business yín ti bàjẹ́ ni ẹ̀yin olùṣọ́ lórí burúkú yìí, yóò sì bàjẹ́ ju báyìí lọ. Ọ̀pọ̀ nínú ẹ̀yin pastors tẹ́ wọ́n sọ̀pọ́tì Rótìmí olòṣì lọ́mọ yẹn, ọmọ àlè ní antichrist ní kìnnìkan olórí burúkú yín wò wípé bóyá tẹ́ bá ń gbèjà àwọn bàbá yìí lórí péèjì mi, bóyá wọ́n á rí yín, wọ́n á wá fún yín ní compensation, ní ṣoríire. Tẹ́ fẹ́ Jésù ṣá, tó bá yẹ pé lóòótọ́ ni máa yẹn kú lórí igi àgbélébù tó dẹ̀ jẹ ìyà tó jẹ, ẹ wo ń tẹ́ sọ orúkọ ẹ̀dá. Ẹ̀jẹ̀ a máa bí yín, yóò mọ̀ béèrè lọ́wọ́ ọmọ yín. Ẹ̀yin adẹ́tẹ̀ burúkú yìí. Mo dẹ̀ sọ́njọ́ náà lọ, mo ní pé gbogbo àwọn bàbá yín nínú Olúwa yìí, ekulé ó bẹ́tà jù wọ́n lọ. Wọ́n ní kí n ṣáwò. Tẹ́kú bá jẹ̀yàn lẹ́sẹ̀ lóru, téèyàn bá ń sùn. Eku mọ ibi tóun máa jẹ̀yàn dé. Eku mọ ibi tóun máa jẹ́ dé. Tó dẹ̀ máa fàtẹ́gùn sí pé kó mọ́ bá pàdánù ọ̀nà méjì. Torí tó ń bá ń jẹ́ lẹ́sẹ̀ tílẹ̀ bá mọ́ di dandan kó o Fílípè nìyẹn, ṣùgbọ́n oorun yìí kó o mọ̀ dáná lójú, eku máa ń fẹ́ atẹ́gùn sí yẹn lẹ́sẹ̀ tó bá jẹ́ yẹn lẹ́sẹ̀ lóru. That is why you will never know. Ó dìgbà tó bá jí tó mi bá kẹ̀ lẹ́sẹ̀ kó tó mọ̀. Ṣùgbọ́n àwọn bàbá yín ní Olúwa jẹranjẹgun ni wọ́n náà. That in the Christian association, you Christians, both online and offline, you are not moved, you are not pained that somebody who calls himself a man of God, nínú ọ̀gbẹ́lẹ̀, will be asking billions. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe Jésù. Ẹ wá là ń bu ẹnu àtẹ́lu Jésù yẹn. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ewé ò ní jẹ́ fún yín mọ́, egbò ò ní wà fún yín mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń forúkọ Jésù bojú yìí. Gbogbo yín pátá, ewé ò ní jẹ́ fún yín mọ́, egbò ò ní wà fún yín mọ́. Ṣìṣe tọ́mọ ewúrẹ́ ń ṣe tó ń bá Jésù yóò mọ̀ ṣe yín. Àtìkò ìṣúra mi lọ sílé ológo. Ó dájú pé n ó láyọ̀ lọ́jọ́ bí mo bá délé. Àbí báwo lẹ ṣe ń kọ́? Ṣé bó ni tẹ́ kọ́ wa kékeré nìyẹn? Àtìkò ìṣúra mi lọ sílé ológo. Àtìkò ìṣúra mi lọ sílé aláyọ̀ o. Ó dájú pé n ó láyọ̀ lọ́jọ́ bí mo bá délé. Ó wà níbẹ̀, ìṣúra mi wà níbẹ̀. Nílé ológo, ayọ̀ mi wà níbẹ̀. Ó dájú pé n ó láyọ̀ lọ́jọ́ bí mo bá délé. Ṣé bí bá ṣe ń kọ́ nìyẹn? Mi wà lè mute wọn. Now, the same God tẹ package tẹ fún wa. Ipe ó lọ sọ́hun yẹn o. Because that's the only promise tẹ ló ṣe pé ẹ lè jìyà láyé. Èmi dẹ̀ sọ pé mi ò jìyà, ẹ dẹ̀ ní pé dídán kí n wá bá yín jìyà mọ́. Èmi ò jìyà láyé. But at the same time, mi ní bá ayé aláyé jẹ́ to get what I need. Màá ṣiṣẹ́ ọwọ́ mi, màá flẹ́jọ̀ bó ṣe kí n flẹ́jọ̀. Tó bá wá jẹ́ wípé ọ̀run àpáàdì yẹn o, òótọ́ ni fẹ́yìn, ẹ̀yin àti ìrandíran yẹn mọ́ lọ. Ṣùgbọ́n mi o, kì í ṣe fún mi, kì í ṣe fún ti tàwọn Fàjà nation. Àdẹ̀dì yín mú,